السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات لحياة بعد الممات. يا عزيز يا غفار يا رب العالمين أدقنا دولهم أن يانا محمد صلى الله عليه وسلم عليكم كيات جيلهم ولم بان مصاب بان بان محمد قولا تنبا محمد أما أكبر أكبر تيا غربا كاين ملالا ما تسي والي سين لوان لوني يتوى تلو ولم بان كما قيلا لهم سيابي وان عليكم أنو عليكم أفريج ولم بان سيبو بوان لكم أفا قواشيو آليمي ولم بان سيبا كيان بان كيان بان يابي وان عليكم أنو عليكم أفريج ولم بان سيبو بوان Baba Mufti Kamaluddin, Baba Sheikh Adam, Baba Agbalagba Ji, Olorun ba ke won gbe Musa Yavi won. Ederi awon agbalagba to se nkan kan wale, alekun ki Olorun, alekun gbe Olorun Musa ba se gbogbo won. Awon lati won, awon to ti lo ta sadua fun, Baba Allah Baba Lu Lorin, Sheikh Sheikh Wallahu ya sabu min nas, la takhafu daraka wala tasha wala awla wala quwwata illa billah, Olorun jari Baba Baba Lorin pe. Emi gun atalafia Olorun ba se Baba Baba Lorin. Mo so won do ba bu mi, albaraka Olorun afa lodo Olorun. Wa wala albaraka Baba Baba Lorin. Baba agbalagba jalifa baba agbalagba ji ona jari mope baba mo diri markaz ona jari mope alifa baba agba ni masingba alon ko masa jari mope baba hu lafa rashidun ti won roli awon eni olohun baba khalifa man la tagba alon ko jari mope o albaraka olohun afa lodo olohun wa la ti won baba mamu fulani ni baba mamale baba mamu gambari baba janasi baba zaki malami baba mufti gbogbo tin jelo yin lapapo olohun masa wala ta nabi sallallahu alaihi wasallam akin wa ku albaraka ramadan akin wa ku albaraka ni jima ngo masa jari bu wa ko bo no si fona ni joba je wala la hawla wala quwwata illa billah lazim awon to gbeto ikale ko man jafa mi jama muslimi olon ba si dada fun won olon ba pelu won bo n to fe olon ba si fun won itun won fe olon musa leji na si won albaraka olon wa farado olon bi ta ti gade olon musa je ka tu gaju be lo olon mo je kan wale lai lai wala amin la amin allah na gaga bi eto wa ti ama eto na agbe kale ko mo njanfani bo jama muslimi la papo ama wa mo topic kon kan wa ti ama treat funra wa e bu wa se wa mo pe ramadan ni awa yi eto mo je eto mo njanfani fun ale ni o na ni ka bara solo le ri pe min amali shahr ramadan barak awon se ti annabi ni agboro mo se nu osu albaraka osu apalita wa ti osu ramadan annabi wa ka won ta agboro mo se yi anabi wa ka o wa je mewa to se pe won la gboro mo se nusu ta wa ti se osu ramadan sallallahu alaihi wasallam akoko ni pe dan banana baba wa laibe won ni anabi o ma yan ti ko anil hawa ele huwa illa wahyuha anabi so ro pelu fenu e ba se n tolorun ba so kale fa anabi pe ka anabi o so anabi la koko n ti e gboro koko se ni osu ta wa ti osu apanle o na ni pe asiyam bo su baba yan laye kiyan fosu na kiyan fi gba we ni gbe olohun se fun the boy so fun al qur'an bara bismillah mara olohun ishar ramadan alladhi unsila fi al qur'an hudan lin nas wa bayyinatin min al huda wal furqan wa lam man shahida minkum shahra falyasum olohun ya osu osu ta ma losu al baraka ta ti osu ramadan yi alladhi unsila fi al qur'an inu osu ila sal qur'an kale فنبى محمد صلى الله عليه وسلم هدى للناس وبينات من الهدى والفرقان قران دلون سو قال فنبي ان جو نما فاويا وبينات قران ان سلاي فن غبو اويا كو باي لي او سي باي لي او سي باي لي او سي وبينات من الهدى والفرقان ونا لو تون جاما لو جاما يا صلاني رو اتدو القران ني الله واني بما شهيدا منكم من شهر فليصوموا وسطوا ما سوسو رمضان وسو البركاي gbogbo ẹni tó súná bá báláyé ní mùsùlùmí lọkùnrin mùsùlùmí lọbìnrin falìyẹ súnmù hù kágbáwẹ náà lọdà nínú ànábì wa ń sọ ipe oṣù albaraka yìí nǹkan mẹwàá ni ẹ gbọdọ máa foṣù yìí ṣe àkọkọ ń tá ànábì kọ ọkà ni pé asiyam náà ni kágbáwẹ ńbẹ gbogbo ẹni tó bá báláyé ọkùnrin obìnrin náà ni ọgbọdọ gbàwẹ ní àkọkọ àwọn tí àwẹ sọ ọràn yẹn lé lórí àkọkọ àwọn ni wọn ni almukallaf ẹnta ẹnta àwọn tó lakun ẹsìn bọrùn wọn lakọkọ ẹni tí àwọn ẹwà sọ ẹni lérí bẹẹ náà ni pé ẹni tó bá ti lakun ẹsìn bọrùn tó mọ pé mùsùlùmí lòun mùmí ni lòun
awe do eyan fun ko gba ba le gum to ba ti to stage to ye ko gba awe na obolo gba kalokun ni yo to stage to ye ko gba awe kalobin ni yo to stage to ye ko gba awe ha kilo n to la kai la we soro yen fun en to mo tun yato sotun to mo si yato si o si ohun ni awe soro yen fun Hakilum, in ti o gba re gboro je en ti la kai o mu bere bere daada en ti o gba re nu anabi wa ni asiyamu awe gbigba yi to su ramadan ba ti file ba wa laye agboro fo suna agboro fi gba re ni sallallahu alaihi wasallam elekeji da nabi kai nkan me wa ni elekeji ni pe alqiyam be ma n gba awe ramadan bo doru eyan ji lorun yen na filani a fi pelu awe ta n gba ke se pe kokan ji lorun ko si jeun ko si sun pada be ko Al-qiyam gboro wa be ma gboro Ramadan nkan ki tan nabi winu eyan gboro ma jiroru lati ma yan nafila loru nafila yin loru yi eyi to lon ba kadara nbe pe yan le yan iye to lon ba kadara nbe pe yan le yan elomi a ma yan laka merin ko lagbaju be lo ko la elomi yan meji ti o lagbaju be lo elomi a yan mefa elomi a yan mejo elomi a yan mewa ka si leyi ta ma gbalagba gbe kale oni nafila oro oni laka merin Salam meji fati akan kali yun na le yan ba ngbo ni ohun na da en ti o ba si gbo abi ti o ni were nle ko ohun na create na fila fun re iye tagbara re ba ka ko mo yan anabi ni asiyam la koko bo su yi ba ba yan laye ke yan fi gba we elekeji te yan gboro fi osu yi se ni pe alqiyam eyan di lorun yan na fila ni gbogbo yi ti agbara yan ba ka nbe sallallahu alaihi wasallam eleketa alquran bo su yi ba ba yan laye eyan osu alquran ni osu yi Ozal Qur'ani so kale ni eyan se tilawatul Qur'ani ni eyan gbe Qur'ani si waju yo ma ka inu osu ta wa yi to wa se paaro ni Qur'ani ti elofisi ni gbe ko ka ko re lo mi fi Qur'ani tilawatul Qur'ani elo mi fi sisari elo mi fi tilawatul Qur'ani ne o fi seyin to ba kitarawi tan elo mi fi seyin to ba kizuri tan elo mi fi seyin to ba kasu tan Al Qur'an eyan se tilawatul Qur'an ninu awe ni eyan kan gba awe lasan pe mo ni agba n gba lo awon se to ro ma awe gbigba ti sa awe Ramadan Al Qur'an nbe nbe a ri posu yo su Al Qur'an ni elomi ti se tilawa ti pe ti pe ama ti ya Ramadan ba ti de bayi yo wa gbe Qur'an na yo gbe sita yo ama to po loko kan wa mo wa mo wa mo to ba wi yo pada ri join mara won asi lawon mi na to gbe tilawatul qur'ani omo won la tele ki ramadan to de ramadan to wa de won to wa fi se won to fi ku ise ara won ti won se alquran ayi kan gba we lasan eyan mo se tilawatul qur'ani ni eyi ki eyi to ba ro yan lorun ah sumu kokan ni mo le ma kele jojumo ni isu kokan mo le ma kele jojumo ni eyan ke be larun ara won afa mi ni ramadan bayi wọn a dábì tí wọn ti mọ sí tilawatul qur'ani wọn a dá kalẹ lọkọọkan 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 torí àlùbáríkà ramadan yìí wọn fẹ káwọn ẹmí ò jẹ tí wọn ò sì dé dákéwúké wọn wá dá yìí kalẹ wọn gbàlùkọ ọmọ ẹgbẹ qur'ani wa wọn mọ ká látẹnu wọn àwọn ohun náà mọ gbà á lẹnu wọn káwọn náà bá nílá dá ẹni tó ṣe tilawatul qur'ani nínú ramadan tilawatul qur'ani ń jẹlẹ kẹta tá níbi ilé yẹn gbọdọ máa ṣe nínú àwẹ ramadan elekeerin azikir idako olohun gboro ponu oro yan nu ramadan ka ma dako olohun pupo kalu kalimatu musharrafa la lese ni ka ma fi dako olohun o da pupo la ilaha illallah subhanallah walhamdulillah awon kan wo yi ka ma se popo ninu nta ma se ninu ramadan awon eleyi da ni nta ma se ju pe ka wa so pe o wa lo gba fimu to po o wa n wo pe o fe kawe gbu o lo abi ko fi gbogbo osan ramadan ko fi gba bolu ko mo ni asiko kan to fi n be lohun oba re latara pe o fi si asikiri anabi ni ko da anabi lele karun ohun na ni adua te ma n gba ramadan eyan sadua ni po ba yen na fila tan loru sadua po ba kirun kokan tan sadua ko to se tilawatul qur'an ni sadua o ba pa tilawatul qur'an ni sadua sadua fi le ara re toro to n ba fe lodo olohun fi osu yi be lohun to ma n fe eyan sadua fi le ara ni ramadan ni awo olohun pa to lohun tin soro awe ni satul bakara haya to tele ni pe bayi sa sa alaka ibadi anni
Aini karibun. Ujibu dawata dai sadahani. Fali yastajibu li. Wali yu minubi. Awa niwa izasa alaka ibadi anni. Eru mi. Eru e miyolong. Timo dalo kone atobini. Timbambe miyolong. Timbeni kalode miyolong. Timbe miki yolong. Timo feni. Timbe miki yolong. Wini fele yi. Aini karibun. Walon li miyolong. Mosuma. Juka sonu relo. Ujibu dawata dai sadahani. Bisen pe mi olohun emi olohun a ma gbo ipe eni ti ma npe mi te ma npe olohun olohun a ma je pe eyan ni ujibu dawata dan isada ani olohun le mi a ma je pe eni ti ma npe mi olohun isada ani ngba ti ma npe mi olohun ti n bere pe ntemi olohun fe ni eyan ku fado anu ramadan ni allah yagdabu in tarakta su'alahu olohun a ma binu ni in tarakta su'alahu bi eru olohun ba fo olohun le ti o lo bere nkankan lowo olohun Olorun mo pe mi Olorun ni o bere nkan lowo re. Eyan to bere nkan lowo e to ba bere loni to bere lola bo ba bere njo keta yo so fun won ni pe kilode. Tori mi ni kan we da oni. Tori ya ni kan we da mi ni. Yo biru yo dun. Amo be obe bo bere nkan lodo Olorun laaro. Bo se fun bo tun bere losan. Bo se fun bo tun bere ro le bo se bo tun bere lale bo se bo tun doruko tun bere. Olorun a ma da yan lohun ke su Olorun. Lati le fi sore fun eni ti ba nbe adua ka ku fa dua si se pupo inu ramadan yi ka ma ja si ko ramadan yi o lo bere to nba nfe toro orire lodo olohun ninu awe awon to ti bi mo ebe olohun orire fa awon mo yin en ti ebi wona toro orire fun rare gbogbo en to ti pari ti wona fi ramadan yi fi bere adua lodo olohun kolon sin albarka Akunrin tin woko akunrin tin wayawo fasiko Ramadan yi be Olorun ko Olorun fun oni yawo albarka be a lo bi ni tin woko fasiko Ramadan yi be Olorun ko Olorun ti yawo albarka si o iyan be Olorun na we ni o sadua elekefa asodako iyan se saran Ramadan ni ka je saran si se wa ka jo ko Ramadan ka mo jo digba ti o ba po ka to ni gba o la se saran Dede nto oba ni lowo na se sara ohun lasiko to se ti o wulo to lore ma ju igba te yan ba se lasiko asoda ko ka se sara anu ramadan yi paapa julo situation ta wa nigeria lowo yi gbogbo ata je tele ko olohun a need na lowo pupo olohun si ni so kale ran wa lowo eyan na ni oran an se bu yi lagbara pupo o ni gbogbo ona Eni to le ran kan merin fi se nkan re fun yan. Nkan merin to le ra ti mo ra lodo lati fi se nkan re fun yan. Owo ti fi ran kan merin ko ka owo nke yo kan lodun yi. Asadaka gbogbo en to Olorun wa ke to seku lodo yin. Ese sara fa won yan. Ese sara on je fa won yan. Gbogbo en to Olorun ke ni Ramadan yi, ese sara owo fa won yan. E fa won yan lo nje. E fawon eru Olorun lo nje e saanu awon eru Olorun ikana le lasiko yi o le pupo o le pupo o le pupo debi pe in ta gbo nu tan pe won je ri awon yen si awon yen won si ro papo funra won si sodo nje tawo jama wa wala lode lo fi ri be na gan ti bi elomin ti o finu re keri o finu kan Asa wa nkan ti benu inu sa bere nti oje asodako eje sa ro po inu ramadan yi e fa won eyan ni nkan tun oje elomi a ma ro ko sinu fa won eyan e ma se olohun san yin lesan re a mi asirais fa won eyan e ma se olohun san yin lesan re ka fun yan sadaka ni ka fun yan ni nkan awe e ma fun lagbaja rice e ma fun ni semo E fawon eyan mi ki wa soro ati fawon eyan lodun yi o wa le pupo ati fawon eyan mi ki soro ati fawon eyan mi ki ba soro ati fawon eyan e fi le e fawon eyan lo nje tun oje amalo wa ni sara to se to gbalada on sara to se to ofiregun tele o beyan ba se sara ko se sara ilana tolorun atana muhammad sallallahu alaihi wasallam Tola oni kaulu maruf. Khairu min sadaka ti le ba wa asa. Ke yan so ro da dangba mi. O lo re ju
Sahara ta se ta faida tele lo. Ki la fani Sahara to se to tu se reguler ye. Eni eyan won eyan ti o mo gba ti ero Olorun wa bo ipe na ke ba n fi sinu temi si loni. Won fi sinu na won fi si tan. O di gba to joko la ni awon eyan te ye po. O ni a la gba ja so si da ko mo gba bo ti mo bi fon sinu wa lana. Angba to fe wa ba mi to fe ni fi sinu re si omo bo si wa ba mi kelekele. Abo mi lo wa gbe wa nisin soda teyi ba sa ba unre dede se mi ori ofun lo nje oda so ba tun yo tun wa gba lola o ti ba sara re je ai fi legun tele sara oro ri ngba mi wu loju sara te lo mi se lo ah na kwa yala ka bu mi ni ti fi sinu loni ah wallahi ko si ni elo mi ti ma fun yan ka re ti ma sara fun yan ka re lodun yi tell me why they tie tin si pe ah ri da boya ko na wo si wa won pe lomi gba asan wa lekun ni kini ah o da ku pa pe nka we ni da ku o pe mi ra lonu yi won o mo bi lu seri akoda tro lo ni wa man sa ila ala tanha gbogbo eni ba bere e mo ja jagme to ba bere gbogbo en to bere na ko wo un na ko se en ti o fe mo yo ko mo fun yan o gba kadara ni olorun ni o mo sa ila ala tanha en to ba ti yanu bere e mo le e mo jagme e mo soro buruku si ah elo mi a soro buruku si yan oro buruku to ba so un ni yo a mo mu taliko olohun yo a mo mu ronu to ba soro si yan ni e bi re ko olohun ti o pin dede ni yesa bi re bi olohun ni to yi olohun ba daju keke lomi adaju keko bi igba ti o ni ya lodo mo ba run iya olohun fun ko olohun mo fi ya je bayi yo ni rara soro mo nse be ni nigba to wa pe oju ke olohun da ko Olorun a si daju iyako elomi bi igba ti o ni ke lodo. Ta ma nse wa si Olorun a si ma keyan ani nbo Olorun temi ah won ro pe keyan. Nigba ti o gbo orun ki Olorun ri. Gbogbo an ta ba se sara, ka se sara ni tona ni lana Olorun ata na Muhammad sallallahu alaihi wasallam. Sara ta se ta faida tele nu Ramadan ohun la ni lada ni waju Olorun. Gbogbo ni me ma se sara. Nkan marun Olorun o fi reward gbogbo ti ba se sara. Ki la koko? Yasiduhum fi amwalihim. Gbogbo ti ba se sara laye ina tanwo. Kanawo ko ni kowo tan. Be ma se sara laye ko ni kowo re tete tan. Anu Olorun yo mo ko sinu to ni ni. Ana Muhammad sallallahu alaihi wasallam. Ole le keji we ti ma se sara. Dawa'ul marad. Ana bi ni be ma se sara, sara mo ti are ko fun yen ni. Alle wahala ko fun yan alle banu je ko fun yan gbe ti ma se sara ise ti sara se fun yan nu anami lele keta ni pe yarifallahu ta'ala anhumul azaba gbe ti ba se sara laye olorun ma gbe ya ko fun ru won iya ye ni won ba ni bi ya talqiyama ya alqiyama le sara ni ye ya ko leri yan sara ni re wahala alqiyama ko leri yan gbe ti ba kudun sara olorun wa re ya are ko leri e sallallahu alaihi wasallam alaka eni sara bi fun yan yamuruna ala sirati kal bark al khatif gbe ti ba se sara ti o ba koja le afara sirati yo koja nbe ge bi manamana ni ko ni mo ni na kankan sara ni je yan deru ko be alaka run yadkhuluna al jannata bi ghairi hisab wala asab gbo n to ba kunu sara laye bi o ba wa janna ko ni sesiro olorun si ni fi aje pelu al barka sara ti ru eni be se ni sallallahu alaihi wasallam anabi lele keje silatur rahimi iyan dako ebi po nu Ramadan ni faburo re ni nkan awe fegbon re ni nkan awe fun ya yawo re ni nkan awe baba yawo re o fun nkan awe eyan ebi ejo ma sasepo ejo joko ke ejo jeun ah emi ni mo da sinu fun emi ni mo da sari fun ke bi un sa dun ko wora won o se dada silatu rahimi a de bi po nu awe ni fi nkan awe ran sasaburu mama re fi nkan ran sasaburu baba re nkan ran sasegbon re fi ran sasaburu re to mo pe won ni tu o se fun won je bi re na o mo pa wa nu awe ja won ara re o mo pa wa nu a fi nkan awe fun re ni a bi de bi po na Muhammad lo so be sallallahu alaihi wasallam be ba se be yan gbalada ni eleke jo gaddul basar anabi ne yan di oju yan nu Ramadan ni di oju re ma fi wo ku o di oju re lokunrin ma fi wo ku o ma fi wo obirin olobirin di oju re lobirin ma fi wo ku o ma fi wo okunrin olokunrin
kongalu ko diju wa inu Ramadan lawa mo wo oku o mo wo film ti oda film ti oto film ta tin sirale mo wo film ta n bara won sese kuse mo wo gbogbo nti oda to le jayan lawa gadel pasa di oju re nbe imi awon oku o mi ti oda imu to le mo mu yan ko yonu Olorun inte e foju yan ri ti wa la fi de bayan mo wo oku o gadel basar a di ju e ninu awe ni nkan le la foju eni wo elekesan hifsul lisan eyan so awon eyan Ramadan ni eyan so awon eyin keyan ma nti o ma jade nbe oro re le ko ma jade ninu awon eyan Ramadan oral barka ni ko ma jade ninu Ramadan iya to le sepe fe pe kale ati wa ninu Ramadan ma sepe ma be ni baba to le sepe ma sepe ma oko tin sepe le yawo e ma sepe ma yawo tin sepe loko re ma sepe le ma baba tin sepe lomo ma sepe le ma e ma sepe ma oga tin sepe lomo se omo se tin sepe loga re ninu Ramadan la wa yawo ara Nigeria na e ma ja sepe lawon olori wa ma e ja ma sadua fun won ni o ya won na mo ti daru mo won lowo won ro pa won le ri se ni won ro pe nkan to rorun ni won le peru Nigeria won ro peru kan ta kan le gbele kan na be ni won de be tan won mo ke wahala nbe nbe won de be tan won ke fi ti nbe nbe ma ja sepe fa won olori wa ma e ja sadua ni ibi to de yi o ti lagbara ibi to de yi o ti ni agbara pupo ko se ni to ye mo ni ilu hefsun lisan e ja so ahan wa ka ma sepe adua ni e ja ma se kolon fese won le na kolon ba won se loku e ja sadua laarin ara wa igba yi le pupo igba yi le pupo igba ile pupo adua ni ka ma wa se ka so awon wa in ti o ma jade nbe o so fun na ni eto to ti lo pe nun ti mu Ramadan yan lala fi adada ona ni pe awon ta ka fun yan ka ma se ka jina si na wa ni pe ni Ramadan yi ifso le san ka so awon wa nbe oro ore ni ko ma ta awon wa jade ka ma so fun yan pe ah bi ba so Ramadan en to si o to le fi aje ah bi ba so Ramadan mo ya fi re ni ba so mo re ni ba so re re ni ba se bi re jo ye won pe te ba se nawe jo mo pa albarka Ramadan lo je o da be eleke wa al itikaf na ni me wa gbe Ramadan ta ma lo se itikaf mo sala si inu ti mu Ramadan la la fi ai o gbe n to lo ma yon da fun be lokunrin be la won obinrin mi na se itikaf itikaf ta se ta ni ba je itikaf re ta ba de be a para ma sala igba je ti tin je itikaf fun wa awon nkan be wa ila nabi ka pe e mo se Ramadan ni Ramadan ya fi nje Ramadan tolon wo tewo gba nkan me wa ni eja mura si nkan me wa eja dun me nkan me wa eja mo jina si kale ba je ni ti o jere pelu pa gba we Ramadan ni waju Olorun akoko ni pe asiyam baya baba yan laye adabi ni ke yan gba we elekeji nbe ohun na ni alqiyam be yan ba wanu awe eyan yan na fi la loru ni eleketa